Ẹ káàárọ̀ o. Ojúmọ́ kì í mọ́ kí ọjọ́ kó má yọ. Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Ire gbogbo tí ọkàn wa fẹ́, òun ló máa tẹ̀ wá lọ́wọ́. Ire ni yóò jẹ́ tiwa, tẹbí wa, tará wa, àtàwọn ènìyàn wa. Nínú ọ̀sẹ̀ tuntun tá a mú yìí, ire lójú owó rí. Àárí bá ti ṣe, àárọ̀ náà gbẹgbà. Gbogbo àdáwọ́lé wa á yọrí sí rere. Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ nínú ayé wa. Ohun kan pàtó tí à ń béèrè fún lọ́wọ́ Ọlọ́run wípé nígbà wo ló máa ṣe, Ọlọ́run á gbọ́ àdúrà wa, á sì fi béèrè sí gbogbo ohun ẹ̀bẹ̀ wa. Òní ni a bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Mo gbà á ládùúrà pé ìyanu Olúwa yóò ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká ní ọ̀sẹ̀ tuntun, ká sì ní ọjọ́ rere tí ní tòótọ́ Arikenimi.